Awo Jibala Yanyin do si wa Ibi mo duro ti o si Awo haran kan mi koda ibi tara mi gbona de lo ba I se jajina eyin wa ni suru wa fada bale o mo pe Awogoogle lo baba mo sawo lara mo sawo oke jero mo sawo wa de gun ata gome agara egun gan be nle mi ti fi ndara ti se ntowu mi kilo de awo iwo na ti wa gbagbe ni lemi jingbe ni ogun lemi adifala okan la ogiri mo ba won sawo oluwo won tuka o bayi lawo oluwo mo ba won sawo duduwa won tuka o bayi lawo duduwa ewure to tuka o lojo si o de na muso agutan to tuka o lojo si o de amu kan lapa alangba langba to tuka o lojo si ifikun gbalẹ kiri ni awo mo mo pe ide ni o kilo de ide ni mi lo to in si bo jiyan amo ide ti mi ti wa fe ma ladan wo bayi o kilo sele wa bi yi kan na ni wa bi se wa bi tin gbegun e tin so gberi o se won so kokoko to bayi awa bi wo lo wan so gbe mi debe wa bi luwa yi kan na fa wa bi oh wa fa wa bi ji ma wo la wa ni pupa bayi o kare oju orun ni o n fa ye ko lai papa kan ra pada awon mo so be mo oju orun te ye fo bo iwa je bi eye ni e bi ba te ye mo ye bi ba te de gan yo ke je gbe kini ti ti o je paro kini won to woro to n so yi ade da to da gbogbo wa gan o de ye o fi saye ti e o de na ko nu mi o fi saye ti bo wa ni ta fa wa bi se je yo ko nu luwa yi ni ẹgbẹ ni suuru ebi sura dipada yẹ kọ debure ni awo olugbẹbẹ njẹ sebude jẹbi sawamọ ni awo ọmọ jẹ n gbe na oju rẹ wo bi to ba pe ti ta fa wabi lojoko ti ọdẹ wa ti bajẹ emi mo sọ bẹ emi lo de ọyọ le to wo ko fai afa wabi ni wo na se suuru awo emi lo de o tun dede bi aye lo wo mo alabuku ni to ji fe kan yo kan bi emi kabu lanu ti ai ni wo karamba ni se nle je apopo papo yi in gbe na wojo yin mejeji o o si ma wo kanbani ti wa mendra sa ti wa njeu lodo ti wa tabi wa mendra ti ba ti wa mendra sa na je ko to mi leje je mo to ba mo leje leje re mo to ba mo awo bi n ba si ogbo le kan o ni aga owo orun gun aga ile re ni nbe ni gologbe si bi aga le o da jo ni eju re ni tu bi lu bi en to ba wa ri be enikan epo ma gugu lenu bo wa lo si je bubu se so fun won le ko ma gugu mi lenu ama bi en ba ro mi ta gugu lenu ko ni fa won o bi je mi so fun won ni pe boye bi fa ye mi ko pe me te gave for your mouth o ko mi te ni ni sas e je tan ya si ama bi pelu re mo ye ni won na won na bo lo di re o mo mi ko to da na le mi adi fada wo bi ti won ti gbagbe ni ini o se gbe egungun le pe ti ja ko me te gbagbe mu re bo ni se je ni gbe na woju re tan sere ni aba si e emi ni wa pa pa kankan si afa wa bi afi ti ba se pa baba mi fi se ile mi lowo o ko nu mi fun mi fa afa o si nto si o ka bu o ka afa wa bi yes afa wa bi ni wo na afa wa bi ni wo na yes n gbe na woju re o to ba gbe na woju mi wa lai ko le jo na to ba wa to be ko pade mi ni gbagidi se mi lo pade le gbagidi gbagidi lo ti je iya kini ni o ja se so fun o so fun afa wa bi alawa mo ya o pada ka bu we go iwo so are bi asake o wa njo mo bi ona lemi lori emi emi ti e gbolo ni le tru party se mi n je mi rashford ni ye last sport pelu ogun olorun mo se la je mo re.